Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Se won ni okun lori omi o sabai na ni olori awodo tori bi pe ojo weli weli bayi na o lo so lori awon ojo tori pe baba ni se ati bodo mo ipo ni ni ojo jimo abi en ton ba se tun so fun tabi ton ba mu wa latabule wa e ka abule latabule yin awojo eda Mo pe abule gan ni ni jimo ope ati da mi lola ti wa so ti la pe abule awon edele ayodo abule wo fi be da lono ona odo ona guni wa kankan to la ro e rock city 101.9 fm dilu abeokuta lele itetinure ofe ati gbon awako olorun ba mi du mari lo so la re be thank god it's friday ani ki ade yin na re aya da da lord e ko lunju wa pe e poju mo ka bo sanguli wa kankan ton la ro yi se mo ni oro ta ba so ohun na ni a mo fi si daju eni tori pe oku ti a ba so mo pe ohun na ni ope lo ma fi so pada sira eni o ti wa foju won gbangba wale abayi pe lori oro 2019 e ti ma la ko so to soro obirin kuku ni ntawa obirin nta ba ti mu nta obirin nta ba ti se ken re ma di awa o pere eh nte ba si se le nton yon ni e mo wo bata keledu an ko sa nu wa ni olorun ba ni edumare o na lo nsola re be tori pe alakoso fun oro awon obirin lole di nigeria o ti soro lana ta si gbe wa city igboyin to so wipe ti ohun ba ri wipe eni to je igbakeji are lori ede nigeria tele tele yen atiku abubakar to ba ti le gbegba to setan wipe ohun fe dije gege bi adijeduko si ipo are lori ede nigeria ohun fi ipo ohun sile lati tele tori pe ohun ni baba sale inu egbe osulu ohun oni sugbon sa ohun ti wa setan to ba wa je pe nse ni are muhammad buhari yo ba so pe ko won o kuro nibi ti ohun wa ninu ko to won wa lo se tan sugbon ba ti wa wi iberu bojo o ti wa wa ninu egbe oselu APC lori oro ti alakoso yi to so awon omo egbe oselu APC won ti bere si so oh kilo de ayidi sita ka mo to sile ko ye kiro oro be ko jade lenu alakoso tori wi pe iberu ti nje ibi te yan ba si ti nje eyan ki te iberu jumo le ani ko ye kiro oro be ko jade lenu re lori oro 2019 iberu bojo o ti wa ninu egbe oselu APC lori un ti alakoso to so si Buhari wi pe o dije o ko dije o ohun o se kini ohun o fi po ohun sile lati tele Atiku Abubakar tori pe ohun ni godfather baba sale abi ohun lo wa leyin o god father god olorun oda baba iroyin wa ti mi la ro yi se ranti de se ane madueke arabirin to ti fi gba kan ri je alakoso foro epo lorilede nigeria ohun ni awon ajo EFCC ni won soro lori e lowo lowo bayi won ni ida medogun ohun to ko je lawon si ri gba o awon o ti ri gba tan ida medogun pere le si n gba gbogbo ohun te n gbo pa n gba lowo de se ane yen ìdá mẹ́ẹ̀ẹ́dógún péré ni àwọn tí ẹ tí ì rí nǹkan kan gbà ẹni tó jẹ adelé alága àjọ ọhún ìyẹn ibrahim magu òun ló sọrọ yẹn lánàá ó ní ẹ wo àwọn tí jẹ ọfẹwọwọwọ pẹlú wọn nílùú london lójúnà àti lè rí wípé àwọn jọ gbídátó ara àwọn mi àwọn sì mú lèsì àní padà wá sórílẹèdè nàìjíríà láti wá fojú winá òfin gbogbo ohun tí ó kọjá àti káwọn lè bèrè àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀ wọ́n ní orílẹ̀-èdè nàìjíríà àti ìlú london ni àwọn ti jọ ń sọ àsọyépọ̀ ọ̀rọ̀ báyìí lórí àwọn ohun tí desiani eléyìí tí ó ṣe kíni tí ó kó mì síkùn ìròyìn pọ̀ jù bẹ́ẹ̀ lọ ṣé ó lakun ẹ̀ ó kó sínú ẹ̀ ni àbí ó lalẹ̀ ó wù sínú ẹ̀ àbí kíni ká ti pelé yìí sí àwọn àjọ EFCC sọ̀rọ̀ láàárọ̀ yìí wọ́n ní ẹ wo ìdá mẹ́ẹ̀ẹ́dógún tí desiani kọ́mì tó rò tó wá kó sínú ìró
to we sinu gele to wo sinu bata to wa gbe sinu apamo won ni da me dogun pere la won si ri ko na won si ri gba pada lowo e eh da me dogun tere ni be ba gbo ta ni agba nkan le ni agba nkan la ni da me dogun si ni ati ri nkan to po gba ju be na lo da me dogun e ma gbo ninu dogun da me dogun o si nda na ata kilo berin eni to je adele oga olopa yanyan ni ipinle eko o ti seleri o ti fowo re gbaya o ni awon osele to sele ni agbo wa ti won ni won ti ri ibi ti ojubo o ni ohun ori pe ohun to pinpin re debi ti o ni apere eni to je adele olopa yanyan ni ipinle eko ye gagun imoyin edgar o ti so jade oni alaji alaka abayomi eleyi ti won so pe oni ojubo ni ibi ti won pe ni agbo wa ni lokorodu o lohun o to pipe re doju ona to lapere oni tori pe awon eyan kan awon amunigun ni ona alagbagba amunigun ni ona wode lona di roko lohun oni awon eyan gan fun ara won oni won tin fi owo ti o ye kan fi be ohun oni won ti fi be ohun leyi to tumo si pe won ni ko wa gbowo ko n gbagbe oro alaji oni gbagbe npa yen oni hun ni won so se ti ohun ni sugbon sa ohun o ni gba oni tori wipe omo to ni ya ohun ni sun ohun na o le fuju ko won olohun ti se tan baye lati ri pe alaji alaka abayobe abi ki ran po ko yin alaji oni eyin na e ni sun e ni se kini e ni sun boya le ma sun boya le ma sun ba ma se sun won ni sun oga olopa yanyan lo so be ni ipinle eko oni tori wipe awon eni bi eni awon eyan bi eyan oni won pe ohun lotu oni won pe ohun losi oni batiri ero to fi n gba ipe o lo ti ku oni ohun tun lo ra mi oni won tun je ko wo gbadun pe ni ki lo de o na amunigun ni won o wa nbe ona wo de di roko lodo ohun dele ayodo amunna je bo ona le joba papo ati ajosu won tin je on fenu kokoso odun bo die die bayi lori iyanselodi to lo lowo laarin awon ajosu lana ode yi ni ale ana ohun ni ijoba apapo ati ajo asu ti won jo gbe adarito ara won dami die die bo bayi won ni ati yanju oro wa koda ati njo fefe ni kokoso odun o lori awon ohun ta n bere ati ta fe ki ijoba apapo se koda won ni won ti jo fe towo bo iwe adehun bayi eni to je are ajo egbe asu lorilede Nigeria o soro yen ogun yemi won ni awon na ma wa pada sile bayi o awon logo omo egbe awon awon wa jabo ipade ti o awon se di ale ana awon jabo e fun awon omo egbe awon ohun ti awon omo egbe awon na ba wi awon tun wa pada wa lati wa fesi fun ijoba apapo tawon ajo wa wo awon aso oni sakotun ati sakosi awon amu sako arin na si bo ba si wa yo sako eyin na awon ajo wa jo gbogbo e na japa awon wa ni ri saku sasa nta won ohun ni ohun ti o ti enu awon ajo asu lo ti enu won jade keledu wa je ko ri yanju dele laye ati alaafia ka wa akeko ka le pada sile eko wa o se pataki ajo asu ijoba apapo won tin jo fe fore nu kokoso odun bayi lojuna ati le fopin si iyanselodi to lo lowo laarin awon oluko lorilede Nigeria o da be ni pe oro yi eleyi lo fe difa fun iya abeji eleyi to bi kan tan ti mi to tun gbinu re tori wi pe ilu te ba ti ri to wa ti je ikerin nbe iyen tubo si pe awon eyan to wa nbe won ise meta iroyin onibeji oleleyi ti mo fe mu wa si ti gbo wa laaro yi àwọn tó jẹ dókítà onímọ̀ ìṣègùn wọn ni àwọn ti ń gbèrò láti ri pé àwọn fi kulokun pẹ̀lú ìjọba àpapọ̀ lónìí láti mú ìpàdé alálàáfíà wá láti dẹ́kun sí ètò ìdáṣẹ́sílẹ̀ eléyìí táwọn ní lọ́wọ́ wọn nítorí pé ìjọba àpapọ̀ àwọn náà ti ń mí sí àwọn létí
wípé tó bá ti di ní inú oṣù kẹwàá làwọn san gbogbo owó àjẹmọ́nú eléyìí tí àwọn jẹ wọ́n ṣé wọ́n ní ebi kò da nínú àti pé owó da lákọ ẹnìkan ebi ò sì wọnú kọ́rọ̀ mi kò tún wọ̀ àwọn dókítà onímọ̀ ìṣègùn lórílẹ̀ nàìjíríà ni wọ́n ti daṣẹ́ sílẹ̀ léyìí tó túmọ̀ sí pé wọ́n máa ń pariwo wípé ẹ dákun ẹ sọ fún wọn a ní test yín àrùnkarùn tó bá ń ṣe yín láì jẹ́ péjọba àpapọ̀ tí wọ́n bá sọ wọ́n wá ṣùgbọ́n bá a ti wá ń wì yí à ń jẹkùrú kó tán ó dàbí pé àwọn kan tún ń gbọwọ́ ẹ̀ sínú àwo torí pé ohun tá a rò pé ó kú ní ewé kò kú légbò àwọn olùtọ́jú aláìsàn tá a mọ̀ sí nurses àwọn náà fúnra ara wọn wọ́n ti ń gbèrò láti kí ni láti da iṣẹ́ sílẹ̀ lórí àwọn ọ̀wọ́ àjẹmọ́nú wọn ẹ̀dúná àwọn olùkọ́ni nílẹ̀ ẹ̀kọ́ gíga yunifásitì wọ́n daṣẹ́ lẹ̀ àwọn dókítà onímọ̀ ìṣègùn wọ́n daṣẹ́ lẹ̀ àwọn olùtọ́jú aláìsàn wọ́n daṣẹ́ lẹ̀ mélòó ló wá kù nínú ẹ̀mí wa tí àwa máa fi takáìtì bí àṣà àwọn ọmọ kéékèèké àwọn olùtọ́jú aláìsàn wọ́n ti ń gbèrò láti daṣẹ́ lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ẹ̀dúná ilé ìwòsàn yín ta ló tún máa kú bẹ́ẹ̀ báyìí ní ìsìn ìjà wa tá a tún kùnà ìjà náà ní daṣẹ́ lẹ̀ ṣùgbọ́n ń gba gbogbo ẹ̀ bá wa dójú ẹ̀ àwọn oníṣẹ́ rédíò àwa náà àwọn ò ní daṣẹ́ lẹ̀ ṣùgbọ́n torí pé àwa làwọn onú aráàlú dùn Edumare dákun mọ́ bá wa nu jẹ Edumare ká ó bá wa ṣàlùwà. Ìròyìn ẹlẹ́yìn ọdún mọ́ ọ̀yàn nínú níbi tá a ti rí òjò àrọ̀rọ̀dá òjò tí ó ti ṣe bẹ́ẹ̀ tó pa ọmọ ọdún mẹ́fà kan tó sì da ilé wó ní Kaduna Kaledua kó ṣàánú wa ni. Ẹ̀yàn ó sọ ilé wa pé ìwọlé àwọn olóògbé náà òun ni òjò náà tí ó rọ̀ náà tí ó bàjẹ́ yányán kò tó di wípé ọmọ náà ò gbẹ̀mí mi ìròyìn òjò mọ́ọ̀yàn nínú kọ́bà òkè má jẹ́ ayé eré rẹ̀ mọ́ omíyalé ọ̀gbẹ́ráyá ṣọ́ọ̀bù kò ní ṣe gbogbo wa lọ́ṣẹ́ burúkú láṣẹ Edumare òun náà láàmú àfitilẹ̀kùn yàrá wa láàárọ̀ yìí adúpẹ́ pọ̀ lọ́gbà yìí olólùfẹ́ wa tẹ́ ẹ ti ń bá wa bọ̀ láti ọjọ́ ajé dé òní ti ṣe ọjọ́ jimo olóyin àwa lábá máa wá yìí náà láàmú bá nínú ìlera pípé láṣẹ Edumare a ní kí àdé ẹyin náà rèé ayá dáadáa lọ́ọ̀dẹ ọkọ̀ ló ń dágbére fún wa pé bí máa jẹ́ òpin ọ̀sẹ̀ ti ṣe bẹ̀rẹ̀ báyìí ẹ jẹ́ aṣeun gbogbo tìbẹ̀rù ẹ yẹ ìbẹ̀rù ló ń tọ́jọ́ láṣẹ Edumare búburú ò ní kọlù wa ó tún di lọ́jọ́ ajé. Eégún eléyìí tó jáde tẹ arúgbó tó bẹ̀rẹ̀ sí fún lówó ẹ mọ̀ bá arúgbó wí torí wípé ó ń tọ́jú àti sọ ẹni ìbò arúgbó ń lọ ọ̀run ìbò eégún padà sí ọ̀run àwọn méjèèjì ará ọ̀run làwọn méjèèjì lágbára kábíyèsí ọba elédùà òpin ọ̀sẹ̀ òun náà láwà ẹ́ alábíàdé olówó orí àdékẹ́ òun náà ló dágbére fún yín pé èmi àti ìyàwó mi àǹtí áfù ó ti di ìrọ̀jà ajé eré o.